Gbogbo wakati ọwọ ti eto mi yi ba dodo yin iya mi baba mi wakati idun mi oje Ọlọrun ni se gbogbo yin ni apatemata ti jere ti ju o eyin gba ye nira eyin boro aye yin lori ta ko ye mi mo mo ni dukia kan ti mo fe fi ta yin lore ninu hun temi na jogun lodo awon to bi mi gbogbo yin ta wo video mi lọlọkan ojo kan ah bi won se ma se niyan won ni ka ko pe jare ise temi ba fun yin mo fun yin pe ni o iwa fi le ni tori pe ke fi le pe mi o pe boya won wa customer o tori iwo to ka kun ko le mo yi pe gbogbo n teledu ada lo ni wulo wa gbo e wo aworan yi dada e ri pe nkan to ni se pele jo ni ko ye yin dada ko ye yin aso ti ejo bole awon yoruba ma npe ni iho ejo kini mo pe iho ejo beyin oba wa le pe ni iho ke sa ti so pe aso ti ejo bole aso wo epo ara re to bole fun ara re ohun ni won pe ni iho iwa ameriko teyin ma pe lodo yin aha sugbon e ko ti won fi ko emi ohun ni mo so fun yin ohun ni mo fi sọ fun yin yi aha bi e ba ti e mo koto nko ho e sa so fawon ile omo yi pe ewu ti epo ti ejo bole epo ara re to bo sile fun ra e ohun le fe awon o ti so fun yin lo kan pe ah iho ejo aha o se ri mi kini awon agbalagba ma lo fun boya ti obirin ba sese fera ku mo ni o sise fun ti ba ti n koje osu meta merin seyin won o se ipara re fun won o se abuwe re fun won ni kome ipara ko si ma fi we ki lo wulo fun opolopo dile ni oka nkan ti mo fe fi ile yi kun o elomi n be ah Ọlọrun dakun saanu wa o se mo pe telomi ba lo moka won ma ba siro yi ojo ti o de won ma ba siro iru osu kejila nisin si bi osu keni e mo pa won ara loke won ti ma si jo ti boda won o ti lu ebude won ma ba ka ni boda won fe de ku yojo bayi boda won fe de ku yosu bayi eyi nkan aye o ni duro de yin o nibi ire ola yin o tori eni aye ba duro de nibi idunu re won fe ba ti eje ni torí ẹ̀ láti máa sọ fún gbogbo ẹ̀yin obìnrin àtọkùnrin pé ẹ fẹnu mẹ́nu kẹsì máa fètèfété kété èyàn bá lè sẹnu kẹ́mú ẹ̀jẹ̀nu yàn máa mọ́ níbi tí obìnrin ní ìbàjẹ́ dé ọkọ rẹ̀ ọmọ kankan òun ti lọ bí iṣẹ́ látàárọ̀ tọ́ba ara wọn ti ń kiri red maid màmá ọ ní red maid ẹjọ́ ẹ wá ẹ ní ti baby boy òpònú ọkọ rẹ̀ ọmọ pé ti fọwọ́ fàjọ̀gbọ̀dọ̀ kalẹ̀ dé ń kóhun tó dé bóò tí ẹ sọ fún wọn yí pé oyún ọkùnrin ló ní ìgbà tó ti ń ra sọ ọkùnrin wọn ti mọ̀ yí pé ó dàbí pé ọkùnrin lọ fẹ́ bí bí wọn ti lọ dènà dẹlòmíì nìyẹn wọn bá ta ń kókó báyẹn wọn ti rí pé ohun tóun ti ń bóbìnrin ìwọ lọ́wọ́ àbí àrólé àwọn òní bí èèyàn máa burú púpọ̀ abẹ́yìn tó jẹ́ pé bẹ́ẹ̀ bá fẹ́ ya scan bẹ́ẹ̀ bá ti ìmọ̀ rẹ̀ yín lọ́wọ́ ẹ mẹ́nìkan lọ́wọ́ pé kọ́ lọ bí ẹ ti ń yà lọ́wọ́ ni wọ́n máa ìbejì tí ẹni obìnrin méjì ibi tó ti tóun ti mọ̀ òun náà sọ fẹ́ lómi ibi tí aburú ti wọlé sẹ́lómi rárá ibi àìkàkún ni o ẹyẹ parọ́ mọ́ṣọ́ ẹfà àwọn àjẹlẹ̀ tí wọ́n jẹ́ wọ́n máa jẹun tí wọ́n máa jẹ ní tantalizer wọn o ẹ̀ ń bèrè fún tantalizer àbò ibi wọ́n ti jẹun lórí tàbí wọ́n ti gbé fún wọn òun ni ń dáko ẹ fọ́ sọ́lẹ̀ ẹ̀fà jẹ́lẹ̀ ìwọ ló túra rẹ síta
tọ ba tura register nikan ni mo to ni sinu uru ogbon ile awon agbalagba ma wa lo to fi je pe gbogbo eni oba ni ohun du odi o nijo ire ayo re pa won oba yo re je olohun oba yo da ipe sinu gari won ni gbogbo eyan alaboyun aye ojo okunle yin were bayi ni oje o awon ebi ni o ni wowo tipatipa o e ni gborun si ku mo un e gbori ope yin laye eyin ni o si tu gbe gba ope ile ijose yo ri be yo se be gbogbo eni ti wa ti n gbongbe omo tuntun lati jo yi to ti wole oko lati jo to ti pe o ti mu agbo àwọn igbó gan ti dààmú yìí pé eléyìí a ó mú mi dáàyè kan ó ti gbabẹ́rẹ́ gbabẹ́rẹ́ ó ti sùn tó oògùn ọmọ ò sí o tẹ́nìkan bá parọ́ fún ọ pé oògùn ọmọ wa kò sí o oògùn àrùn lọ́wọ́ o àgá ń bẹ lọ́dọ̀ ọlọ́run o ẹ rí ẹlòmíín bẹ tó jẹ́ pé kò sí nǹkan kan tó ṣe wọ́n torí pé wọn ọ̀rọ̀ oyún nílé ọkọ kan tó bá pààrọ̀ ọkọ bíi mẹ́fà gan bákan náà ni wọ́n máa rí kọ̀wé ọlọ́run kò fún ni kò sì sírú àyẹ̀wò tó ṣe láyé òun ni ọwọ́ àtàdá ó pé pérépéré ọwọ́ àtàn fúnra ọlọ́run ni ò fún ọlọ́run wọ́n lọ́ba tí kì í bí wọ́n lọ́ba tí kì í fẹ́ wọ́n lọ́ba tí kì í jẹ wọ́n sì lọ́ba tí kì í sùn tó bá jẹ́ pé báyìí bá lo pé kọ ara rẹ ọlọ́run àwa wá tọrọ torí pé ẹni tí ò bímọ òun ló kú ẹni ó bímọ ò kú o bí bàbá èèyàn bá kú tó bímọ kára wọn ni ọmọ yìí ṣe wá mú wá bàbá rẹ báyìí ọmọ yìí ṣe wá mú wá ìyá rẹ báyìí torí pé ó bí kalẹ̀ ni wọ́n fi ń wò síra wọn ẹni tí ọba bí ń kọ́ kó dàbà tẹ́sẹ̀ rẹ̀ wọn ò ní fi rántí ẹ̀ mọ́ ọlọ́run gbogbo òdílé tó bá gbọ́rọ̀ mi yìí o ọlọ́run yóò bá mi dùn yín nínú o yóò dùn yín nínú o ẹ jẹ́ àmà bọ́rọ̀ bọ̀ kó láti lo ìhọ́ ẹ̀jù èmi ọmọ yín náà ní lukumọ́nà ọmọ àyẹ̀dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà àga tó dúró lórí ọyá jókòó bọ́ àbá rí bí jókòó fẹ̀yìntì igi kan kò fìdílé nǹkan tàbí kọ wá nǹkan tó fìdílé kọ wá fẹnumẹ́nu kó fètèmétè kọ sẹ́nu rẹ̀ kẹ́m ọmọ àgbọ́ ìwúlò kọ́tọ́ ń kọ́ ọ̀gbọ̀n aya ẹ máa bá mi bọ̀ wá. Gbogbo ẹ̀yin èèyàn mi àbíwẹ́rẹ́ gbogbo inú ilé tí ń gbọ́rọ̀ mi yìí ewé àbíwẹ́rẹ́ lẹ máa já o ẹ̀mí jáwé ẹ̀jẹ̀ o ẹ̀mí wowó tipátipá inú ilé yìí o mú mi wá mẹ́jẹ̀wá kò ní yanú ilé yìí o gbogbo etí tí ń gbọ́rọ̀ mi ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní sọ sínú ayé yín o ẹ lọ wá ìhọ́ ìjọ yìí. Ìgbẹ́ ewúrẹ́, ìgbẹ́ àgùntàn, ìgbẹ́ tewúrẹ́ su. Tẹ̀rí báyìí, ìgbẹ́ tàgùntàn su, tẹ̀rí báyìí. Ẹ kò. Kí ni mo wí? Ẹ kò. Ìwé àbíwẹ́rẹ́. Èmi ọmọ yìí tẹ̀ ń sọ̀rọ̀ ní lukumọ́nà máa ẹ̀ dárí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. +234 80 3298 3298 +234 80 3298 ẹ má bínú pa dá dúró láàrin àfi nọ́mbà sí torí àwọn olè tí ń jí fídíò wa gbé ni o.
ewa lo bi igi yalode igi woni igi yalode la pala pa fufu ni jebe afala pa ku pana me so pa fufu ni mba inso ega ya woro mesa ewa lo si ibi igi asufe yeje asufe yeje ega ewe tie na mesa odan owo odan asufe yeje ega mesa ewa lo digi aje obale ewe re tore da sile esa yoworo mesa ewa wo ewe yen ewe te fe sa yi o yi to siju ohun ni ke sa o e ma sa yi to ba do gude le o esa yoworo mesa ego laba dinu odo pi le ba gugu gbe papo e ti gun po tan e fo se ko te ba tu wa fo se ko eni ki alaboyun to ba ti kojo osu merin eni ko ma fi we latori dele suma ta ba ti we latori dele ko godo da kankan to fi we pada lo soke o le ma fi kankan ye kan we titi ti o fi bimo elle avait bien là mais que ça les bio c'est travel ou les bi travel elle avait ici les bi là mais que nje o se yin ja le bu fun yan eni ta ba bu fun yo ra o se mu ni ko dai yen le se ko ma ta ke se sile sere ni te bi eni te ba se fun yo ra o se kun yo po papo mo sari o se yo kan te se iyan 100,000 lewe iyan 100,000 walewe ti kaluku ba tin gba ti e koda kan ma ju kondoro bayi lo yo fi ose kun yo ma we titi ti o fi tan eyi a ba we to se ku ta fi bimo a tun le toju e pamo ta tun ose kun ta toju e pamo be ni tori pe se anu ni anu fun ele to fe bimo ọjọ́ bí mo náà yóò rọrùn púpọ̀ kò ní nira bóòlù àti wá ṣe ìpara rẹ̀ ìtò fún yín nípara rẹ̀ ẹ máa bá ń kà lọ. Sẹ́rí tẹ́lá mú ìhọ́ ìjò yìí ẹ ń lọ yóò kùnà ẹ̀kọ́ sẹ́gbẹ̀ kan. Ewé àbíwẹ́rẹ́ ẹ ń lọ yóò kùnà ẹ̀kọ́ sẹ́gbẹ̀ kan. Ẹ wà lọ ra oṣù. Ẹ wá sọ fáwọn olóṣù wípé oṣù àdó lẹ́yìn fẹ́ rà o. Sẹ́rí oṣù oríṣi méjì lọ́wà ọ̀tọ̀ lóṣù búkẹ́ ọ̀tọ̀ lóṣù àdó oṣù àdó lẹ́wà fẹ́ rà. Tẹ bá ti ra oṣù àdó yìí iye tẹ bá rí ẹ̀rà ẹ lọ papọ̀ mọ́. Sẹ́rí ewé àjẹ́ ọ̀bàlẹ́ èyí tó sì gbé òkè níbi tìbí yẹn náà ẹ sà. Èyí tó sì gbé òkè òmùlẹ́ sà. Tọ́ ẹ lọ gbogbo ẹ̀. Tẹ bá ti wá lọ gbogbo ẹ̀ tó kúná lọ́múlọ́múlọ́múlọ́múlọ́mú ẹ forí ko. Ẹni kí alágbóyún máa fi wọ́ra tí ọba lè lu ọsẹ kọ́ máa lò wọ́ra yìí tí ọba lè lu ọsẹ kọ́ máa lò wọ́ra yìí iṣẹ́ ìdá púpọ̀ bó sì wù yẹn lè ṣe méjèèjì tí ó máa lò èyí tó bá tẹ lọ́rùn bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó bá lò lọ́ba yín ní aramu orúkọ mi ní lukumọ̀nà máa yẹn dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà
ai ba ma le fe dara ko mo wa lori WhatsApp group. WhatsApp yo na meji lo pese ani public group to je pe eyo kokan la na 21 ni awon eleyi ofe ni sugba te ba wo be le biri biri kankan e ka wa je group member ni sugba o kan be private loan ti gbogbo group to yi fi je 22 5000 level wo be es ma san wo le osusu anfani mbe mbe to po du ikeji ye lo so ti ye dada bayi nisin e ba lala ni e ma gba la yin lofe ogun te sise si ofe na le ma gba abi awon se ta ti fi sile sise re oye yin asala ye fun yin ye keke tabi e ba tun ni diran lowo mi ti o je mo pe ka ba nse asala ifun pe esun bayi te si te ma ri opo ebedu bi yan se lo ni to e wa bere lori akose jaye ni abi lori ise yin ni abi itoju ara lana iwe afibo e ka si wa e to ba je ti wa a so fun e ti e ba se ti wa to ba je tele ebu a jo ye yin pe eleebu leleyi awa ko la le se eleyi te ba wa be wa se to na yin ba je o ti DHL ba gbe o e so wo eyin le so wo ti DHL o fi gbe o e le ti ta won video mi kan pe na 2000 ni o fi wonu egbe abi ni obirin kan laye atijo lati bi odun mefa si marun seyin ni o ko ri be mo o yo ye wa yo ye le ikorodu ni mo ngbe o pato wa moto ati ikorodu garage eleyin lo si bayeku e bole ni te ba ti so fun moto pe eyan bole ni Emily bus stop Emily street number 50 egbe le lo asin lo be lowo na eri pa wa address dem babo lati ibi awon video mi kan andako akinola bolowo sere dugbe ibadan ugo bitan lo ni to ninu anu olohun to olohun le pe ibi ti atuwa na kiti odun ti mbo ale ti ku me ka lo si ibi to olohun pese fa wa na so bo se jenu to ori dada yo ka ri gbogbo wa iye to olohun ti so fun wa oni ku ninu aye wa e gba awon video yi e ma ba wa share e ma ba share adara fun wa o aye wa o aye ele o ni ara mi be wa o gbogbo eni ti o wa ni soro kan si meji ba o ki o ki soro ko ga to e ma ma sadura pe kolon ko so di petele ti e ma so pe kristo ro hun ko wa ni petele o to ma foju ri ipe ni a so pe kolon ba ni pa isoro aye eni re be la ti wi yo ye wa o ire o ire o ire kabeti nile gbogbo wa o I'm